oṣù kẹta 1966 lógun abẹ́nú àbúrò ogun abẹ́lé bẹ̀rẹ̀ ọmọ Sànúkù lóhun ò lè gbà kí ń ná jẹ gàba Bájínátù bá bẹ̀rẹ̀ sí ní ké láàrin sójú ọmọ Haúsá sí sójú ọmọ Ìgbò àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ èèyàn bíi 50,000 wọ́n ti fi ìbora bí aṣọ o ogun abẹ́lé ò tí ì bẹ̀rẹ̀ ogun abẹ́nú sì ni ègbò ogun abẹ́lé gangan wá bẹ̀rẹ̀ ńkọ́ Operation Unicord àkọ́kọ́ ọwọ́jà ogun Biafra lọ́jọ́ kejì sí kejìlá oṣù keje 1967 Operation Tiger Claw Operation Tailwind Operation Hiroshima Operation Leopard Operation Hoheyu àwọn akọ́rọ̀ ogun tó mójú sánmọ̀ túpọ̀ ẹ̀jẹ̀ àwọn orílẹ̀-èdè alágbára bíi 6 lágbàáyé ló ń ṣàtìlẹ́yìn ìfẹ́ bí ọmọ ogun Nàìjíríà o apá kan nínú wọn ń ṣàtìlẹ́yìn fún Biafra èèbó kúkú gbọ́n tiẹ̀ ogun tí ń pa wá lẹ́kún òwò lè bó fi ń ṣe bí ò bá wá rí bẹ́ẹ̀ orílẹ̀-èdè kan oṣù máa tóhun ìjà ogun fọ́tà méjì tí ń bára wọn jà ńgbò ó sì ṣe àwọn ajagun tàwa látàwọn orílẹ̀-èdè kan wọ́n á káwọn ọmọ ogun lẹ̀ lọ́wọ́ òyìnbó sì sọ̀rọ̀ kò fi rọ́ sí o wọ́n ní Nàìjíríà kọ́ ní interest àwọn epo rọ̀bì wọn làwọn nífẹ̀ẹ́ sí bí Nàìjíríà bá sì pín orísun ọrọ̀ àwọn di tẹlòmíín tèmi tí ń tòótọ́ ńgbò ogun ìtẹnubọpo èèyàn tó kù dín ní 3 mílíọ̀nù àwọn tẹ̀bí pakújà wọn tí ìbọn pa lọ o àwọn tó kúkú orónú ogun Biafra wọ̀nyí ń kọ́ wọ́n lọ ẹ̀mí wọn lọ wọ́n kú ẹ̀jẹ̀ wọn ò kú agbede méjì ìsánmọ̀ ni wọ́n dúró sí tánkìgbé ẹ̀san ní Nàìjíríà lórí ẹgbẹ̀rún ogun abẹ́lé tó tó sọ̀kò ní 2015-2016 kọ́ èèyàn bí 100 kan ló tó bá lọ. 1968 ọdún ńlá ọdún agbára àgbàrá tomijé tẹ̀jẹ̀ ọdún títà gbẹ̀tọ̀ dẹ́kọ̀ọ̀yà lọ́wọ́ olórí ogun àgbẹ̀kọ̀ọ̀yà àgbẹ̀kọ̀wọ̀ sí àgbẹ̀kọ̀ranà ẹgbẹ́ àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn agbẹ̀kúkú ṣàdédé pinnu pé òun jìyà mọ́ sanwó orí wọn ò sanwó orí ọjà kòkó tàbó ṣe yẹ lágbàáyé mọ́ ìjọba sì kọ̀ kò mú lè rí ẹ̀sẹ̀ fáráàlú ọ̀gágun alákòóso sì tún fowó lówó orí àtọdẹ àtàwọn àgbẹ̀ bá pàmò pọ̀ wọ́n bó lórí ogun sọ̀rọ̀ o kàkà kó lórí oko gbọ̀rọ̀ ń rò àti ló fi kọ́rí o lògùn bá rú òfé tú kàkà kálákòóso bomi ọgbọ́n jù náà ogun àwọn ọmọ ogun agbébọn ló fọn fèrè ogun fún ya ogun bá gbéná rò àràmọ̀kà bá ń fọ òun ró lákin ọmọ Yorùbá bá tọpa orírun òbílẹ̀ lọ ọta àbọ̀n kan lọ́wọ́ ọmọ alágbára ọdẹ Yorùbá ẹgbẹ̀lẹ́gbẹ̀rún ọta àbọ̀n ní fíyìn lójú ogun